Kini iyato to wa laarin at-tafa'ul ati at-tasha'um. At-tafa'ul oun ni kiyan ma ro nkan daada pe nkan re ni o sele. Ṣugbọn at-tasha'um oun ni kiyan ma ro idakeji e. Kiyan ma ro aida ko ba ti re nkankan ko ma ro nti o da. Awa muslimi ododo nta gbọdọ ba lọdọ wa oun na ni kini kiyan ma ro n to da. Kiyan ma ro pe nkan daada ni o ma sele ko ma ro kan re pe ore lo nbo ore lo nbo. Bayi ni en to ba je olugbo l'orun ba gbo to pe olorun ba lokan bayi ni ise si e se gbodo wa sugbon ke yan ma ro nkan ti o da nkan buruku ni o sele ni nkan ti o da ni ko ba ti ri nkan kan ni awon elebo abi awon munafiki odo won ni e ti ma ba ro ile ise se ti won ni nta n pe ni fal oun na ni kini oro daada kiyan ma soro daada sugbon ta n pe ni atato yorubi kiri kiyan ma ro nti o da oun na ni kini kiyan ma ro nti o da latara pe o ri nkan kan abo gbo nkan kan abi o mo nkan kan bi aye kan ni abi akoko kan gbogbo awon nkan bayen a ma so papo mo kini mo nti o da pe nti o da ni o sele eleyi aburo ni sugbon in to da oun na ni kini kiyan ma soro to da eleyi ni kini atafa'ul to gbodo wa lojo awa muslimi idajo kiyan ma ro nto da ta wi kiyan ma ro nto da ni osele nta fe ni afe ka ma se sugbon idakeji e to je tato yo kiyan ma ro nti o da pe nkan ti o da ni osele yi ebo kekere ni ebo kekere ni koda teyan ba sora o le pada de ipo kini ebo nla o le pada di ebo nla moyan lowo kiyan ma ro nto da ta wi to nse alfalwi oun na ni kini kiyan ma daba daada solohun abaare pe nkan re lọlọrun ọba o mu wa bayi ni eyan se gbọdọ wa ṣugbọn tato yi ojo deda keji e oun na ni kiyan ma daba bu pẹlu ọlọrun ọba pe nkan ti o da ni yoo ṣẹlẹ atafa'ul ta tun wi bakan naa to je pe ọrọ nkan daada ni eleyi ọkan eyan ituka lo ma je fun ọkan eyan ma tuka ọkan eyan ma gba aye daada ọkan eyan a balẹ ṣugbọn idakeji e ti n ti tato yi ori ọkan eyan ma fun pinpin o ma fun pinpin ko ni ri nkan kan bayi afiko so pọ mọ ti o da fun di eleyi awa muslimi dododo ko si tabi ṣugbọn a n lati ma ro nkan daada ni nkan re lati ma ro pe yoo ṣẹlẹ nkan daada la gbọdọ ma ro pe yoo ṣẹlẹ a gbọdọ ma ro nti o da laelae.